ló tọ́ sí. Wọ́n dọ̀bálẹ̀ ní gbogbo ìsálú ọ̀run, ìwọ nìkan ni wọ́n ké sí. Wọ́n ké mímọ́ sókàn rẹ, wọ́n ké mímọ́ sójú ògo rẹ. Ìmọ́lẹ̀ ńlá láàrin òkùnkùn bírímù. Mímọ́ ni ọ́, wà máa wo mímọ́, wà máa sọ mímọ́, wà máa ṣe mímọ́. Ọwọ́ rẹ̀ rànà ayé já lásán. Gbogbo ògo àtọlá Ọlọ́run fi tìrẹ ní ṣe. Ẹlẹ́mìí inú ènìyàn, ìwọ nìkan lọ́lọ́run mi o. Ajé orí ọ̀rọ̀ gbogbo ẹ̀dá. Aláyànmọ́ àyànre, onímájẹ̀mú ayọ̀ ire. Hallelujah. Hallelujah. That's when four elders cry. You are worthy, O Lord our God. We have done. Hallelujah. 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 Ẹ jẹ́ gbàdúrà. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì àyàn ló kù fún àkókò ilé ẹ̀kan sí. Wọ́n la gbéga láàárọ̀ yìí. Wọ́n la gbogbo ògo àtọ́lá yìí fún. Wọ́n ní gbogbo ọpẹ́ yẹ, wọ́n ní gbogbo èyí yẹ. Nínú ayé wa. A gbọ́ fún ìrìn àjò tòní. Ó fún àǹfààní ńlá ètò fún wa. Ó fún wa àánú àtàánú tá a rí gbà. A dúpẹ́ fún orúkọ rẹ nínú ayé wa gbogbo. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Kábíyèsí àyìn ọ́. A gbé ọ̀gá fún ohun tó ń ṣe. Àti ohun tí Ọlọ́run ló tún ṣe ní àárọ̀ yìí. Pẹ̀lú ohun tí Ọlọ́run ti dáwọ́lé. Àti ohun tí ó parí lónìí. Ó fún wa agbára. Àti ìrètí ògo tí Ọlọ́run yóò fún wa. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Kábíyèsí àtọ̀wá. Àyàn lógo. Bàjáre ọ. Láàárọ̀ ìbáṣe wa lórúkọ Jésù májà wá lásán. Ẹ̀mí mọ́ ìwọ lọ́nà ká wá o. Járe ọ. Àwẹ̀ kò ṣe ìyanu gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Pé ibi tí méjì àti mẹ́ta bá wà. Ìwọ náà ló wà ń bẹ pẹ̀lú. Lórúkọ Jésù yà gbàkóso wá. Kó wá ṣe ìyanu. Wá láàárọ̀ yìí kó wá fògo rẹ hàn. Wá láàárọ̀ yìí láti wá fi ẹwà rẹ hàn. Ẹ ká rí ìyanu ìwọ Jésù. Ẹ ká rí ọlá ìwọ Ọlọ́run. Ẹ̀mí mọ́ lórúkọ Jésù yà ṣiṣẹ́ rẹ láàárọ̀ yìí. Ẹ̀mí mọ́ bá gbogbo ọkàn pàdé, gbogbo àìní gbogbo Olúwa bá pàdé. Ibi àyè ńlá járe ọ. Níbi àyè ńlá járe ìyanu ìwọ Jésù yìí. Níbi àyè ńlá járe ògo àtẹwà rẹ. Gbogbo àtọ́lá yóò sì jẹ́ tiwọ Ọlọ́run yìí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa.
olórí ọ̀fẹ́ ó mà ṣe o, olórí ọ̀fẹ́ ó mà ṣe o, ẹlẹ́rù ni a yàn ọ́, a gbé ọ̀gá fún iṣẹ́ rẹ bàbá lórí ayé ẹnìkankan. Ẹ ká dúpẹ́ fún ìmọ́lẹ̀ alààyè èyí tó mọ́ bọ́ bá tó jẹ́ kójú máa rí mọ́ bọ́. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí, dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó fàánú gbọ́, dúpẹ́ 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 fún Ọlọ́run èyí, Jésù máa ṣeun. Ọba ògo. Gbèsè ọpẹ́ mi kò mélè san tán ògo, gbèsè ọpẹ́ mi kò lọ́dọ̀ rẹ bàbá, óyá óyá ò gbèsè ọpẹ́ mi kò mélè san tán ògo, gbèsè ọpẹ́ mi kò lọ́dọ̀ rẹ bàbá, ọwọ́ rẹ dàsẹ́. Ó pọ̀ lápọ̀jù. Fi
Bóyá Olódùmarè ṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bóyá kàkà olódùmarè. Oore ìyanu, oore gbogbo ọ̀nà gbogbo. Olódùmarè ṣe Ọlọ́run ọ̀fẹ́ ṣá. Ó mo fẹ́ wá o. Jésù ṣé o, dúpẹ́. Olórí ẹgbẹ́ ṣe ni máa dúpẹ́, èyí máa yìn ọ́ o. Àní èlòrè Jésù, èyí máa dúpẹ́ o bàbá. Èyí máa dúpẹ́. Èní máa yìn ọ́ o, àní èlòrè Jésù, ṣe ní máa dúpẹ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ò bá dúpẹ́ ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó Jésù mo ṣé o. Ọlọ́run tó dá wa òkè yìí gbà ní ẹ̀yìn ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tó dá wa òkè yìí gbà ní ẹ̀yìn ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wa òkè yìí gbà ní ẹ̀yìn ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Gbogbo ọpẹ́ rẹ fún láàárọ̀ yìí o. Gbogbo yìí ó tó gbẹ̀sẹ̀. Ìpolówó Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Kò ṣe tó ṣe tí kò ṣe pé àánú tó rí gbà wá ju rẹ ní. Àánú la rí gbà. Jésù mà ṣeun o. Jésù mo yàn ọ́ fún àánú ńlá tó fún mi. Mo yàn ọ́ fún orí ọ̀fẹ́. Mo yàn ọ́ fún ògo ńlá.
Jésù ṣe o. Ẹ jẹ́ ká finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódòdó dájúdájú. Ó nípa agbára rẹ̀. Ó nípa agbára rẹ̀. Fi mọ́lẹ̀ sáyé titun. Àánú rẹ̀ yóò wà títí lódòdó dájúdájú. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Àwọn ṣe lọ́ba rẹ̀ o. Ṣe lọ́ba àwọn ọba sẹ́. Jésù ṣe o. Ọlọ́run ìyanu mà ṣe. Jésù mo yìn ọ́ lógo, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Jésù yìí láàárọ̀ yìí. Ọlọ́run ṣàánú mi. Ẹ̀jẹ̀ rẹ̀ kó gbogbo àṣídédé mi. Dáfídì ó mọ̀ bẹ́ẹ̀. Ó nínú ẹ̀ṣẹ̀ mi wọ́n lóyún mi o. Ó mẹ́ni tó ń jẹ́ níwájú Olúwa. Ó mẹ́ni tó jẹ́ níwájú Olúwa. He knows himself before the Lord. Ó sì fẹ́ kí Ọlọ́run kó gbà wọ́n ní ọ̀wẹ́ rárá. Ẹ ká pe Jésù láàárọ̀ yìí. Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. Fún mi ní ẹ̀mí ohun tó ṣe pé Olúwa dáríjì mí nìkan. Olúwa fún mi ní ẹ̀mí tí ń fi ronúpìwàdà. Jẹ́ kí ẹ̀mí ìrònú the art of true repentance, the art of changing of heart. Pé kó rọrùn kó fún wa láàárọ̀ yìí. Olúwa dáríjì mí. Ìyẹn kọ́ ẹ̀mí ìrònúpìwàdà kó wọnú mi. Ẹ̀mí tí ń kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ẹ̀mí tí ń gbé ìgbé ayé Ọlọ́run. Ẹ̀mí tí ń gbé ìgbé ayé tó wù ọ́. Olúwa jọ̀ọ́ wọnú mi lọ́wọ́lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Pè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹríba fún ọ. Pè fún ìrànlọ́wọ́ Ọlọ́run láti tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Pè fún ìrànlọ́wọ́ Ọlọ́run láti tẹríba fún. Orúkọ Jésù. Olúwa ràn mí láti pa òfin rẹ mọ́. Olúwa ràn mí láti tẹ̀lé ọ dópin. Pè fún ìrànlọ́wọ́ yẹn lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ láti pa òfin Ọlọ́run mọ́. Láti tẹ̀lé Ọlọ́run dópin. Orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ láti pa òfin rẹ mọ́. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹ̀lé ẹ dópin. Ask the Lord to obey God's commandment and to follow him to the end. Pè fún ìrànlọ́wọ́ yẹn láti pa òfin rẹ mọ́. Èèyàn kékeré nìkan ló kù tí yóò bá ti jẹ́ ọ̀tá Ọlọ́run fúnra rẹ̀. Ọ̀tá èèyàn ohun kékeré ni. Lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ láti pa òfin rẹ mọ́. To obey the God's commandment and to follow you to the end. Ẹ̀mí rẹ kó jọba nínú ọkàn mi. Ask the Spirit of God to come and reign in your heart. Ẹ̀mí rẹ kó jọba nínú ilé mi. Ask the Spirit of God to reign over your life. Ẹ̀mí Ọlọ́run kó jọba nínú ọ̀nà mi. Ask the Spirit of the living God to come upon you right now. Ẹ̀mí Ọlọ́run wá jọba nínú ayé mi. Wá fi ayé mi ṣàkóso. Gbàkóso ayé mi bàbá. Fẹ́ gbàjọba ọkàn mi. Take control of my life. Take control of my home. Take control of my children. Orúkọ Jésù. Wọnú ayé àwọn ọmọ mi lọ. Ṣèjọba abẹ bàbá. Ṣàṣèjọba ilé mi yìí. Ó yá gbàdúrà sẹ́. Kí Jésù kó wá ṣe ìjọba. Let it come to rule. Let Jehovah come to reign over your life. Olúwa wá ṣe ìjọba ní ọkàn mi lọ́wọ́. Ó yá. Gbàjọba gbogbo ìjọba òkùnkùn. Ó yá kó wó palẹ̀ lónìí. Let every satanic kingdom be destroyed this hour. Let every satanic kingdom be put to shame. Ìwọ ìjọba Sátánì nú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Ó yá sọ agbára rẹ nù. Ayagàbàwò ṣàtàyàwó orúkọ Jésù. Kí ìjọba Sátánì kó wó. Ó yá gbàdúrà sẹ́. Ìjọba Sátánì wó. Wó àdúrà lórúkọ Jésù Kristi. Ìjọba ìṣúwó. Olùlẹ̀ ìjọba ìṣúwó nínú ayé mi. Ẹ bá mi yọ̀
mo ti olùgbàlà ìjọba ìṣúdé aládé mo ṣoríire ẹ bá mi yọ̀ mo ti rí aláyọ̀ ìjọba ìgbàládé mo ṣoríire jọ̀wọ́ ó di Jẹ́ríkò nínú ayé mi óyá óyá owó ó di Jẹ́ríkò nínú ayé mi óyá ọwọ́ rẹ̀ dà. Owó ó di àṣetì nínú ayé mi óyá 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 owó. Orí Jẹ́ríkò nínú ayé mi, orí ọmọ, orí ọkọ, orí àkúbọ̀, láàárọ̀ ìdè, orí ìdènà, orúkọ Jésù, ọwọ́ rẹ̀ dà. Gbogbo tó ń di ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí Olúwa parẹ́ bí ipa àyà yóò pa àwọn àlejò wọ́n sì bẹ̀rù jáde ibi tán sá sí gbogbo àlejò tó wọnú ayé mi wá ìwọ di ìtìjú tó dúró sí ọ̀nà mi ìwọ di gbèsè tó dúró sí ìrìn àjò mi every stumbling block every hindrance standing between you and your success ìwọ di tó di ìṣeré mi mú. Wòdì tó di ògo mi mú tí ò jẹ́ kí n rí ohun rere mú ẹ porúkọ Jésù
ìwọ odi tí ń dí ayé mi lọ́wọ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ó yẹ owó rẹ̀ láàárọ̀ yìí ìwọ odi tí ń dí iṣẹ́ yìí lọ́wọ́ ìwọ odi tí ń dí àṣeyọrí yìí lọ́wọ́ every wall like a wall of Jericho gbogbo odi tó dàbí odi Jericho nínú ayé mi odi tó ò lè dààmú Olúwa wó tìpìlẹ̀ ó yá wó di àṣetì nínú ayé mi lónìí pull it down oh God every wall like a wall of Jericho gbogbo odi tó dàbí odi Jericho nínú ayé mi èyí tí ò jẹ́ rọ́nà lọ ẹ porúkọ Jésù ìwọ odi tó dá mi dúró ìwọ odi tó dá mi gúnlẹ̀ ẹ gbàdúrà porúkọ Jésù láàárọ̀ yìí Olúwa wó odi náà andaliabo shata mindo brendo to predekete ó yá gbàdúrà Olúwa wó odi náà ìwọ odi ìtìjú ìwọ odi yẹ̀yẹ́ ní orúkọ Jésù ìwọ odi àṣetì ní gbogbo ọ̀nà mi gbogbo ó yá gbàdúrà lóru èní ní bàbá Olúwa bá ń wó tìpìlẹ̀ lóru èní bàbá Olúwa bá ń wó tìpìlẹ̀ lóru èní bàbá Olúwa wó tìpìlẹ̀ àní gbàdúrà ìwọ odi tó di ayé mi mọ́wọ́ ní orúkọ Jésù ìwọ odi tó dá iṣẹ́ mi dúró ìwọ odi tó jẹ́ kí n ju bí tí mo wà yìí lọ ẹ gbàdúrà lórúkọ Jésù Olúwa wó tìpìlẹ̀ Olúwa wó odi tí ayé mọ yí mi ká èyí tí olóore ò fi rí mi èyí tí ìfìdí olóore mi àní gbàdúrà Olúwa wó ní orúkọ Jésù láàárọ̀ yìí gbogbo odi tó di ayé àwọn èèyàn yìí mú every wall like a wall of Jericho holding their life holding their future holding their children holding their marriage in the name of Jesus Father we ask you God to pull it down now in the name of Jesus every wall like a wall of Jericho gbogbo odi tó dàbí odi Jericho nínú ayé àwọn èèyàn yìí ó yá Olúwa bì wó Olúwa bì wó Olúwa bì wó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ipò orúkọ Jésù Olúwa rìn kọjá nínú ayé mi ṣe bí ọba Olúwa ṣe bí ọba lórí ayé mi olórí ẹ pé àti ọba ọjọ́ ti pẹ́ àti wájòyọ̀ náà ti jí o irú ọba bí Jésù kò má sí o òun nìkan lọ́ba táyé rọ̀ ní agbègbè àti ìwọba ọjọ́ ti pẹ́sẹ́ kò ṣe bí ọba o àti àjòyọ̀ náà ti jí àti ń gbọ́sẹ́ o irú ọba bí Jésù kò má sí o ní ọkàn lọ́ba táyé rọ̀ bí agbègbè ó yá jẹ́wọ́ agbára rẹ̀ jẹ́wọ́ agbára rẹ̀ Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára bóyá jẹ́wọ́ agbára rẹ̀ jẹ́wọ́ agbára bóyá Ọlọ́run ìyanu wá jẹ́wọ́ agbára báwo ni wàá ṣe mọ̀ yàtọ̀. Báwo ni yóò ṣe mọ̀ yàtọ̀ nínú Ọlọ́run alààyè yìí nígbà tó bá fi iná dáhùn ni. Let the one that answered by fire be the God that we serve. Let the one that delivers be the God that we worship.
jẹ́wọ́ agbára Olódùmarè jẹ́wọ́ agbára rẹ̀. Olódùmarè jẹ́wọ́ agbára rẹ̀ sẹ́. Wọ́n fà kó padà sórí ọlọ́fà. Ẹ̀tọ́ tàfà kó forí ara rẹ̀ gbèsè. Ìmọ̀ òkùnkùn gbúdọ̀ dalẹ̀. Ìmọ̀ ọ̀tá ògbúdọ̀ jó lórí ayé mi. Oya jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu bá jẹ́wọ́ agbára. Oya ò jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu bá jẹ́wọ́ agbára. Oya ò gbé wọn rúṣẹ́. Báyìí wọn kò jẹ́. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu bá jẹ́wọ́ agbára. Oya ò jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu bá jẹ́wọ́ agbára. Ẹ porúkọ Jésù. Olúwa fi agbára rẹ̀ hàn mí ní àṣálẹ́ yìí, ní àárọ̀ yìí. Lóru èní Olúwa sọra rẹ̀ di mímọ̀ fún mi. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀ sẹ́. Jẹ́ kí ọfà kó padà sórí ọlọ́fà sẹ́. Bẹ́ẹ̀ ni mo wí. Kí ọfà kó padà sórí ọlọ́fà. Kí ète òkùnkùn kó yí dànù. Ẹ porúkọ Jésù mi tó wà sẹ́. Manande abusa tu brede kete. Malia de rosombrendo kali abakusatilia. Ẹ porúkọ Jésù. Olúwa fi agbára rẹ̀ hàn lónìí. Manifest your power, O God. Olúwa sọ agbára rẹ̀ di mímọ̀ nínú ayé mi lónìí. Ẹ porúkọ Jésù ní kalamba sindo branda. Gbogbo egun tí ń lé ọ ká kó padà lónìí. Egun tí ń lé ọ lójú oorun kó díẹ̀ kó padà lónìí. Ohun tí ayé fi ń lé ọ kó padà lónìí. Ohun tí ayé fi ń baṣẹ́ mi jẹ́ kó dàrú lónìí. Ayagabo satayaba. Lumpredo ko perusada. Ohun tí ayé ń lò lórí ayé mi kó sọ agbára nù. Ohun tí ọ̀tá ń lò fi ń jí tó fi mú ayé mi lẹ́rú. Lórúkọ Jésù kí agbára rẹ̀ kó bàjẹ́. Ọlọ́run porúkọ Jésù mi tó wà sẹ́. Kí ète òkùnkùn àbá òkùnkùn kó má ṣe ṣẹ́ mọ́ mi lára. Librando pakakapa. Kó má ṣe ṣẹ́ mọ́ àmà mi lára. Kí ayọ̀ mi má bàa bàjẹ́ Olódùmarè wá. Manifest your power, O God. Ẹ porúkọ Jésù ní kandari abosata. Olúwa sọ agbára rẹ̀ di mímọ̀ ní àṣálẹ́ yìí. Ní àárọ̀ yìí lówùúrọ̀ yìí kàtàlí abosandobre. Oya ń bolo wá sẹ́. Olúwa sọ agbára rẹ̀ di mímọ̀. Olúwa sọ agbára rẹ̀ di mímọ̀. Jẹ́wọ́ agbára rẹ̀ lórí ayé mi. Jẹ́wọ́ agbára rẹ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Oya kí agbára rẹ̀ kó di mímọ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ Jésù Kristi. Matalia ba or katalia wosada. Ẹ porúkọ Jésù. Olúwa dá àrán sí òkùnkùn padà. Olúwa dá àrán sí òkùnkùn. Olúwa dá padà. Olúwa dá ọfà òkùnkùn padà. Every arrows of darkness. Every arrows of failure. Every arrows of disappointment. Olúwa dá ọfà òkùnkùn padà. Lord, send the arrow back to sender. Olúwa dá ọfà òkùnkùn padà. Send every arrows of darkness back to sender. Olúwa dá ọfà òkùnkùn padà. Ẹ porúkọ Jésù mi tó wà. Ọfà òkùnkùn kó padà. Send every arrows of darkness back to sender. Ní kàtàlí abokapa. Ọfà àṣetì ò gbúdọ̀ ràn mí o. Ọfà àmúbọ̀ ò gbúdọ̀ ràn mí. Ní orúkọ Jésù ọfà àìsàn ò gbúdọ̀ ràn mí. Andiliboko freosata. Mato brede ketekebo. Oya Olúwa dá ọfà ọ̀tá padà. Olúwa dé èpè padà sórí elépè. Olúwa dá ọfà padà sórí ọlọ́fà. Ní orúkọ Jésù. Ọfà òkùnkùn kó di asán. Ọfà òkùnkùn kó di asán.
Andali o sata. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo lérò pé o mọ̀ pé agbára tiẹ̀ ló ń sà yìí. Bẹ́ẹ̀ ni. Agbára tiẹ̀ ló ń sà yìí. Agbára tiẹ̀ tí ń bẹ lórúkọ Jésù. Agbára tiẹ̀ ló ń sà yìí. That yes, òun sá tiẹ̀ rèé, àwọn náà ń sá tiwọn. Tí tiẹ̀ rèé. Ó ní orúkọ Olúwa a ó sì ṣẹ́gun wọn. That the name of Jesus we shall overcome them. Ní orúkọ Olúwa wà á ṣẹ́gun àṣetì yẹn. Lórúkọ Olúwa wà á ṣẹ́gun ogun àmúbọ́ yẹn. Ní orúkọ Olúwa wà á ṣẹ́ ogun gbèsè yẹn. Ogun má ra ọ̀nà lọ. Ogun má ra ọ̀nà àbáyọ. Ní orúkọ Olúwa wà á ṣẹ́gun gbogbo ogun. Gbogbo ogun tó dòtí ẹ yóò wọlẹ̀. Ogun tí ayé fi ṣọ́ ìrìn àjò ẹ yóò wọlẹ̀. Ogun tí ayé fi ṣọ́ ayé àwọn ọmọ rẹ yóò wọlẹ̀. Every of a battle will fall today. Ground will open and swallow every battle. You will overcome every struggle, every shame, every disappointment. Ogun wọlẹ̀. Ogun ṣẹ́ lónìí. Ẹ porúkọ Jésù. Ogun àṣetì wọlẹ̀. Ogun àmúbọ́ ṣẹ́ lónìí. Andali abo sata. Níbo ló wà sẹ́? Porúkọ Jésù bí tó wà sẹ́. Ogun ìtìjú yìí. Ogun gbèsè yìí. Ogun àìsàn. Ogun mọ́ tẹ̀gbẹ́. Ogun mọ́ raṣeyọrí. Ogun mọ́ débẹ̀. Ogun mọ́ rí ṣe. Ogun mọ́ rí gbà. Ogun mọ́ tètè débẹ̀. Ó yá. Níbo ló wà sẹ́? Porúkọ Jésù. Ogun ìṣẹ́. Ogun mọ́ dáhùn rere ṣe. Andali abo sata. Ogun mọ́ rí oore kójọ. Ó yá gbàdúrà. Ogun ìṣẹ́. Nínú ayé mi o. Nínú ayé mi o. Nínú ayé mi o. Nínú ayé mi o. Ó yá ọ̀tá rẹ̀ ò gbọdọ̀ jẹ lọ. Ọ̀tá rẹ̀ ò gbọdọ̀ jẹ lọ. Ó yá gbàdúrà. Ọ̀tá rẹ̀ ò gbọdọ̀ jẹ lọ́sẹ̀. Ó ní kó kábàámà. Màtálì àbábọ̀ ṣàdá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ọ̀tá mi ò gbọdọ̀ láyọ̀ lórí mi o. Orúkọ Jésù mi tó wà. Ọ̀tá mi ò gbọdọ̀ ní ayọ̀ lórí mi tọmọtọmọ. Gba ìfilẹ̀ àwọn wo pòópò. Ẹni tó sábà ti ń ṣògo pa àwọn gba àwọn làwọn bá yé ẹ̀jẹ̀. Ọ̀tá ń ṣògo nù kí ni níbo ló wà. Bàtà àwọn ń ṣàǹkáfà. Àwọn náà mọ nǹkan tá fojú rẹ̀ rí. Bẹ́ẹ̀ ọ̀tá ń ṣògo nù. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. Ọ̀tá rẹ̀ ò gbúdọ̀ rí ẹ bóyìn. Ọ̀tá èèyàn kò gbúdọ̀ rí olú ẹ bóyìn. Ó yẹ kó lu ẹ gbági ni kó àwọn tí ó ń bọ̀ eré tètè. Bó ṣe kórè nù. Ọ̀tá ìwé ta ló ń bọ̀ yẹn. Tó tún fẹ́ dúró ni àbí ká tún bá wà nǹkan mi. Ọ̀tá rẹ̀ kó rí ẹ kó gbági ni kó fèrè fẹ́. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ ohun tèmi láyé. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. Ó yá. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ ohun tèmi láyé. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. Ó di dandan sẹ́. Bí ọ̀tá ayé rẹ kó kábàámọ̀. Ó di dandan sẹ́. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ ohun tèmi láyé. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. Ó yá. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ ohun tèmi láyé. A ó máa ó ìhò ayọ̀ nílé mi ní. Ẹ porúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́gun alọ́nilọ́wọ́ gbà.
Olúwa bá mi dójú tì àwọn ọ̀tá mi. Kò sẹ́ni tí ò ní àfẹ́ni tí ò bá lógo, except there is no glory. Ẹ bá lógo yóò ní, ẹ bá níbi lọ láyé yóò lọ tà, àfẹ́ni tí ò bá níbi lọ ẹ̀fílẹ̀ kò ní ìjọba ayé ẹ̀ tí wọ́n ti ẹ̀fílẹ̀ ń tiẹ̀. Ṣùgbọ́n tó ń pinnu láti débi ògo láyé yóò ní ọ̀tá. Ṣùgbọ́n kọ́lọ́run tẹrí wọn bá fún ọ ni. Ẹ pe orúkọ Jésù. Ó yá alọ́lọ́wọ́ gbà ní ayé mi, Olúwa dójú tì í. Alọ́lọ́wọ́ gbà ní ìrìn àjò mi, Olúwa dójú tì í. Ẹni tí ń jíire gbé mọ́ ọ lọ́wọ́ lórúkọ Jésù, Olúwa dójú tì í. Lord, put them to shame. Ẹni tí ò fẹ́ kiri ẹ wá kankan bọ̀, Olúwa dójú tì í. Olúwa dójú tì ọ̀tá mi. Jẹ́ ń ṣàṣeyọrí láyé. Pé kójú bá ti ọ̀tá èèyàn, ibi tán ló lè dé wàá dé ni. Tó bá ní kójú ti ọ̀tá ẹ, ibi tó sọ pé ò lè dé yẹn, ohun tó lò ní tó wá ní ojú àti ìwọ̀n kí ló fẹ́ sọ. Gbà tó bá ní nǹkan tó sọ pé ò lè ní, gbà tó bá dé ojú ti ọ̀tá àti sọ pé kò lè dé bí àṣà Ọlọ́run dẹ̀ ti gbé ju bẹ́ẹ̀ yẹn lọ àmì mọ́ ẹ ojú tì ní. Ojú ti ọ̀tá Jósẹ́fù, ohun tó ní kò lè dá Ọlọ́run mú dà, a ó rí bí àlá rẹ yóò ṣe ṣẹ. Máìlì àkúsàdá mẹ̀wúrẹ̀ kàtẹ́lìà, ṣùgbọ́n Ọlọ́run mú àlá rẹ̀ ṣẹ. Ojú tì wọ́n, Olúwa dójú ti ọ̀tá mi. Ó yá gbé mi débi tán ní mi èlè dé, mú mi ṣe tán ní mi èlè ṣe láyé. Ó yá níbo ló wà sẹ́, àní kò gbàdúrà, mú mi débi tán ní mi èlè dé. Ó mú mi gbé mi ṣe tán ní mi èlè ṣe. Ó yá porúkọ Jésù. Olúwa dójú ti ọ̀tá mi, mú mi débi tán ní mi èlè dé. That place they have said that you cannot reach in life, that very thing they say you cannot have in life. Olúwa gbé mi débi tán ní mi èlè dé, mú mi ṣe tán ní mi èlè ṣe. Ó yá bẹ̀rẹ̀ mi táyé sọ pé ó ti parí fún mi. Ó yá Olúwa bẹ̀rẹ̀ mi táyé sọ pé ó ti parí fún mi. Liprando tokayaba, where they have said that it is finished for you, it is over for your life. Let God begin today. Ibi tí ọ̀tá sọ pé ó ti parí fún ayé mi. Ludali abosata, morobe to predekete. Níbi tí ọ̀tá sọ pé ó ti tán fún ìrìn àjò mi. Ọlọ́run alààyè, Olúwa bẹ̀rẹ̀. Ó yá bẹ̀rẹ̀. Ó yá jẹ́wọ́ agbára ńlá. Liprando to predekete. Ohun táyé sọ pé kò lè ṣẹlẹ̀ mọ́. Ó yá Ọlọ́run ṣe ó ṣẹlẹ̀. Ibi tá ní mi lè dé mọ́ láyé. Olúwa gbé mi jù bẹ́ẹ̀ lọ. Ó yá. Ó mà tún dà káàtàrí àbò. Ó dà kí ohun tuntun kó ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Ó dà kí ọwọ́ agbára kó kàn ọ́. Ó dà kí ọ̀nà kó là. Ó dà kí ìyanu kó bẹ̀rẹ̀. Ẹ porúkọ Jésù. Ibi tí ọ̀tá sọ pé mi lè dé, Olúwa mú mi jù bẹ́ẹ̀ lọ. Ó yá ibi tá sọ pé ó ti parí pátá tó ní kò lè ṣẹlẹ̀ mọ́. Olúwa bẹ̀rẹ̀ níbẹ̀. Andali abasaida dua lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, ayé tí mú mi rìnrìn àjò. Olúwa jẹ́ kó jẹ́ kí ìtàn mi já tí ìtàn rere. Olúwa jẹ́ kí n rí ohun ayọ̀ wí. Ó ṣáà ti wà lẹ́nu kinní yẹn bẹ́ẹ̀. Olúwa jẹ́ kó já sáyọ̀ fún mi. Jẹ́ n rí ìtàn ayọ̀ pa. Olúwa jẹ́ kí n rí ìtàn ayọ̀ pa. Olúwa jẹ́ kí n rí ìtàn ayọ̀ pa. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́ ni. Má jẹ́ dúpẹ́ bẹ́ẹ̀ ọpẹ́ bẹ́ẹ̀ wá. Ọlọ́run aṣáà dúpẹ́. Ẹ fọpẹ́ fọlọ́run. Ẹ lè bọ́ Ọlọ́run ẹ sọ. Ẹ ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣáà dúpẹ́. Èmi ló tún wà nílẹ̀ yẹ ìkan gbogbo ẹ̀ náà ò tí ì bàjẹ́. Ọpẹ́ bẹ́ẹ̀ ò ní dúpẹ́ bẹ́ẹ̀. Wà á dúpẹ́ wà á yíra sọ́lọ́run ni. Hallelujah. Ọpẹ́ is a command. Whether you like it or not, he wants it from you. Whether good or bad, you have to say it to him. Hallelujah. Inú mi dùn ní kí inú mi ọpẹ́ is a command. Ó béèrè ní ẹnu gbogbo ní ká ṣáà máa dúpẹ́. Ó ní dúpẹ́ bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ó ní dúpẹ́ bẹ́ẹ̀. Ẹnu rẹ yóò kún pọ́pẹ́. Ẹnu rẹ yóò kún fún ọpẹ́ ni. Olúwo mà ṣe. Olúwo mà ṣe o. Olúwo mà ṣe o. Tó fi sọ pé tó fi kọrin Olúwa ẹ ṣé. Olúwa
ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi, Olúwa ẹ ṣé. Ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ nílé mi, Olúwa ẹ ṣé. O ṣé bàbá, Olúwa ẹ ṣé. O tí ó jẹ́ orin rẹ nìyẹn, Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi, Olúwa ẹ ṣé. Ẹ ṣé mi, Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Mo dúpẹ́ o, oore rẹ̀ pọ̀ lórí mi, Olúwa ẹ ṣé. O ṣé bàbá mi, Olúwa ẹ ṣé. Mo dúpẹ́ o, Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ nílé mi, Olúwa ẹ ṣé. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Ohun ọpẹ́ kó ṣẹlẹ̀. Mo agbá tí ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kí n ní. Àwọn èèyàn kà tí ń wọ̀ nínú ọ̀ràn. Ètò ń wọ̀ láàrin ọ̀rẹ́. Ẹ má jojú bẹ́ẹ̀ yẹn lọ, ẹ ṣàánú. Ẹ má jò kọjá bẹ́ẹ̀ yẹn jọ. Ẹ má jò kọjá yẹn. Àwọn aná anything. Àwọn aṣẹ anything. Ẹ jọ ẹ bá mi. Màá ṣe anything láti ba ayé ẹ̀jẹ̀. Ọlọ́mọ ẹ kí n pàdé yẹn kàlàyé. Àwọn tí ó dùn tí yàn. Àwọn tí ó dùn tí ayé ẹ ní pé àníṣe ẹjọ́ òfòkú ní ìṣòkò lérí nǹkan kan láyé ẹ. Àwọn tó ti fa ayé wọn fún Sátánì tínú kan bí wọn láì nídìí kí ló gbà lọ́wọ́ wọn. Tínú kan bí wọn pé àníṣe àwọn ò ní gbà fún. Mi ní gbà ní ìrìn àjò tó rìn yẹn. Ẹ má jò kó rí nǹkan ẹ jọ o. Wọ́n tún máa bẹ̀bẹ̀ láti bà ayé ọmọ nìkejì jẹ́. Àwọn mìíràn sì ṣe wá mójú kúrò pátápátá. Èmi àti bó ọ̀rẹ́ rìn pé bá wọrí mo bẹ́ẹ̀ ń rò dáadáa pé kíní à ń ṣẹlẹ̀ wo tí ẹni mo rò kò bẹ́ẹ̀ rò nǹkan kan bí tí gbogbo ẹ̀fẹ́ dojú tìrẹ̀ ní rò. Olúwa dójú tì wọ́n. Olúwa jẹ́ kí ohun ẹ̀rín kó ṣẹlẹ̀, ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ ní ayé mi. Má jẹ́ ń dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má jẹ́ ń dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olúwa jẹ́ kí ọkàn mi kó kún fún ọpẹ́, jẹ́ kí ẹnu mi kó fún orin ìyìn. Olúwa má jẹ́ ń dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù. Ó pàtó lé àkàtà lípredo tó torí kàtà. Ó yá níbo ló wà sẹ́. Ní orúkọ Jésù ìyanu rẹ kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ó yá gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí ó gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ inú ilé mi. Ẹ má jà káyé gbọ́, kò tí ì tó kan nìyẹn. Ẹ má jà káyé rí sẹ́, kò tí ì ṣe ìyanu ńlá. Ó ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá yóò ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó jẹrẹ ká gbọ̀sẹ́. Ó jẹ ká gbọ̀sẹ́. Ọmọ rẹ ṣàṣeyọrí. Ó jẹ ká gbọ̀sẹ́. Ọwọ́ rẹ ti tẹ̀. Ó jẹ ká gbọ̀sẹ́. Ó ti débẹ̀. Ó jẹ ká gbọ̀sẹ́. Anda yàtọ̀ sàtó gbàdọ̀ kàkẹ́ yàrá. Mayeke mrodo soto toni predekete. Rusate. Go ayọ̀. Orúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá. Go ayọ̀. Orúkọ Jésù.
ẹ̀mí ògo lórí iṣẹ́ mi. Ó yá ògo ayọ̀ orúkọ Jésù. Àìmọ̀ sáńdọ̀ dàyà ó dẹ̀sẹ̀ ìyanu rẹ̀ ló bẹ̀rẹ̀. Ó dẹ̀sẹ̀ ìyanu rẹ̀ kó fara. Ògo ayọ̀ orúkọ Jésù. Mo gbáyé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ẹnìkan gbàdúrà ọmọ Ọlọ́run jẹ́ wọ́n gbọ́. Mo rí bí mo ṣe kọrin, mo rí ojú ọ̀nà irin, a train line, ojú ọ̀nà irin, a train line, ojú ọ̀nà irin, train line, ojú ọ̀nà irin. Jẹ́ ká gbàdúrà, jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tí mò ń tọ̀ láyé Olúwa jọ̀ọ́ já sí ayọ̀ fún mi. Gbogbo ọ̀nà, ojú ọ̀nà irin, a train line, ojú ọ̀nà irin, gbogbo ọ̀nà tí mò ń tọ̀ láyé Olúwa jẹ́ kó já sí ayọ̀ fún mi. Ẹnìkan gbàdúrà gbogbo ọ̀nà tí mò ń tọ̀ láyé lórúkọ Jésù jẹ́ kó já sí ayọ̀ fún mi. Ọ̀nà mi kò tẹ́kẹ̀lé bùṣándà kàbúròdò kó fèrè ó sàdé mi uriinta àfìlẹ̀ ó sàdé pèrèdó kẹtẹ lè brendo tó pèrèdó sọpẹ́rù sàtẹ̀lẹ̀kàdé. Gbogbo ọ̀nà tó ń tọ̀ láyé ẹjọ́ ó já sáyọ̀ fún mi. Má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé, má jẹ́ ṣìnà tọ̀, ó yá ń bolo wá sẹ́. Orúkọ Jésù, the Lord Jehovah God to direct your path, the Lord Jehovah God to lead your path. Àní kò gbàdúrà gbogbo ọ̀nà tó ń tọ̀ láyé Olúwa jẹ́ kó já sí ayọ̀ fún mi. Ní orúkọ Jésù, ní kàlíàdàbòsá lè frando tó fèrèdé kẹtẹ màtó kòkó tẹkẹtẹ ombrade te frando sida lè brando tó bredo tẹkẹtẹ lọ ombrade kẹtẹkẹtẹ repato kò rakata ó yá. Àní orúkọ Jésù, the Lord should lead your path, the Lord should direct your path. Àní kò gbàdúrà. Let God of heaven lead your path today. Ní orúkọ Jésù, let God begin to lead your path. Gbogbo ọ̀nà tí mò ń tọ̀ láyé Olúwa jẹ́ kó já sọ̀rọ̀ fún mi. Mi gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé o. Ní orúkọ Jésù, mi gbọ́dọ̀ ṣìnà láyé. Handali abo ṣàdá, mi wúrú tẹ̀kẹ́ frado. Let God begin to lead your path today. Ó yá ń bolo wàṣẹ. Àní porúkọ Jésù dáadáa. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé níbi agbára rẹ̀ ibi àdúrà níbi agbára oní kìrìsìtẹ́nì wàá mú dáadáa ni. Ibi agbára rẹ̀ rèé àbò tó ń ṣe kan mímọ́ tiẹ̀ ni. Ibi agbára rẹ̀ rèé àwọn tó wà ní ayé ń sa tiwọn wọ́n bá ti jí wá ẹni tó máa wọ́n mi sílẹ̀ ẹni tó bá olùkàkọ́ àṣe nǹkan tó máa ṣe ẹni tó máa mú òbí aká dá òbí ẹnìkan òbí ló máa ń dà bá ti dá òbí ẹ báyìí ìwòlè léyìí mo fojú rí ni o. Arábìnrin kan òbí ní àti dá òbí yẹn àmọ́ ìsílẹ̀ máa ń dà gbogbo ọ̀nà gbogbo ayé òbí ní yóò kó bí ìta láàárọ̀ kùtù ni yóò sáré sá tiẹ̀. Abákan náà àti wíwá gbá nǹkan tó ń sọ ní tẹ̀sọ́kùsọ tí ń sọ. Hallelujah, praise the Lord. Ibi agbára tiẹ̀ rèé. This is the place of your power, this is the place of your strength. Ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ dákẹ́ kọ́ o pé hàn dákẹ́ jẹ́ ká yí mi kọ́ máa lọ bẹ́ẹ̀ níbo ló fẹ́ yí sí tó gba steering rẹ mọ́ dáadáa yóò yí síbi kan ẹ̀yẹ let my life continue like that kókó máa yí lọ ní ìjẹ́ kíá ayé ó bẹ yí sí nǹkan mi. Ibi agbára rẹ rèé, ibi àdúrà níbi agbára rẹ ibi agbára rẹ rèé ibi ìṣẹ́gun ibi agbára rẹ rèé. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ kò rí gbárí. Orúkọ Jésù ẹ kò rí gbárí. Gbogbo ẹ tó fẹ́ bàṣẹ́ rẹ jẹ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ kò rí gbárí. Óyá.
máa jẹran ara wọn ni wọ́n máa mẹ̀jẹ̀ ara wọn ni ó jẹra ni wọ́n á ti jẹra wọn tákà tó mà kí làwọn jẹ yìí bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run gbé ogun ẹ̀yìn já àwọn ọ̀tá Ezikaya Senakeribu wọ́n ti para wọn tákà tó mà là ń gbọ́ ọ̀bẹ ń lọ wọ́n ń tún fún ara wọn lọ ni kákáká ìfúnjáde kan tó mọ̀ nǹkan ti dé ẹnìkan gbàdúrà bá ṣe ń kọrin yẹn ẹni tó fi abẹ́ òrùn ṣépè fún ọ o ò lè sá síbi kankan ṣùgbọ́n ó sá síbi ibi ìsádi agbára ẹni tó sọ pé àbí tí ò bá rí òrùn àbí tí ò bá lè rí òrùn wà bọ́ lọ́wọ́ kínní yìí kò sí bẹ́ẹ̀ kó gbàdúrà rà ẹni tó sọ pé lábẹ́ òrùn yìí pé ò ní rí nǹkan kan pé àbí tí ò bá rí òrùn ìwọ rẹ̀ ní kó má rí wá kú bó ṣe sá ó rí òrùn ṣáàlì bó ló fẹ́ tì ọ́ mọ́ hallelujah ẹni tó sọ pé lábẹ́ òrùn pé kó má rí nǹkan kan mò ń sọ ohun tí mo gbọ́ ni mò ń sọ fún ẹ ẹni tó sọ pé lábẹ́ òrùn tó wà yìí kó má rí nǹkan kan ẹni tó fi òrùn bá ọjà sẹ́ pé lábẹ́ òrùn pé ò ní rí nǹkan kan àfi tó ò bá rórùn wọ́n jẹ́ ló ti ń sá ẹ lóhun ọjà káàdì rẹ̀ ń gbogbo ìgbà háì màkàlì pàwọ́rì ṣáìdà ó yá dá ogun ìdúró Ọlọ́run alààyè lábẹ́ òrùn yìí jẹ́ ìṣeré ohun ọ̀tá kó dá dúró jẹ́ ohun ọ̀tá kó ṣègbé anyone under the sun that say under the sun that you will not prosper anyone that use sun against your life let the power be destroyed lábẹ́ òrùn yìí máa ṣe rere sẹ́ oya ripa kota kalia boka felia oya rubaku sada ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà pé lábẹ́ òrùn yìí máa ṣe rere máa rí tèmi ṣe o máa rí tèmi ṣe o máa rí tèmi ṣe o ẹ gbàdúrà mẹtọtọtọ líkẹlẹbọkọ pẹ ó dọjọ ọkọta rẹ kó kábàámà ó yá gbàdúrà sẹ lábẹ́ òrùn yìí ọmọ mi ó gbòòrèrè ṣe ní orúkọ Jésù lábẹ́ òrùn yìí yóò dára fún mi lábẹ́ òrùn oya mẹsàndé ní abóka pẹ̀lú ṣáìdà ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà gbogbo ẹgbẹ́ èèyàn kà tó lo òrùn láti bá ayé ẹja oya pé kó máa ní ọ lára ní kò ṣáìdà ṣèbí Ọlọ́run ti sọ pé òrùn kì yóò pa mí ní ìgbọ̀nsán tàbí ní òṣùpá ní gbòòrù olówó pa látàgbọ̀ mi wá láti ṣiṣẹ́ lọ àti tí láíláí ó ń da ìyàbọ̀ ṣáìdà òrùn ògbúrọ̀ báyé mi jà lìsẹ́ẹ̀lì àbọ̀ ó dá kí n ṣe lábẹ́rẹ̀ líparú sàtà ó dá kí n gbóòrè ṣe àní gbàdúrà lábẹ́ òrùn yìí ẹ jẹ́ ń ṣe rere gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa wọ́n tó tí pé ọmọ ẹni kejì ẹ wọlé yẹn oya and also you can listen to this prayer which I encourage you also to download the app on your phone. You can listen to Shower Àkókò Ayọ̀mí 24 hours prayer o lè jí lóru back of to wàá ṣàṣe pápápá wàá tún mú wẹ́rẹ́wẹ́rẹ́ wàá tún jù bẹ́ẹ̀ ni so you can download that. I encourage you to download that. Hallelujah. By God's grace we are working lágbó Ọlọ́run now I know that you are on it. I will focus on that more. I told you the reason we are focusing. We should find a substitute for all this media is to have your own line, have your own stuff. So we'll sọ̀rọ̀ kan ò ṣe má sọ̀rọ̀ ẹ̀ má ṣe kíní kan àwọn máa kò sẹ́ tó máa jẹ̀ lọ́wọ́ mọ́. Á dára fún mi, á dára fún mi, bọ́tà mi fẹ́ bọ́tà mi kọ̀ ọ́, á dára fún mi, yóò dára fún mi, yóò dára fún mi, bọ́tà mi fẹ́ bọ́tà mi kọ̀ ọ́, dára fún mi, ó yá o, yóò dára fún mi, yóò dára fún mi, bọ́tà mi fẹ́ bọ́tà mi kọ̀ ọ́, yóò dára
that God will favor you. Go down for me. Go down for me. But I'm in Jesus' name. Lord, for me. Lord, for me. For time is far, for time is gone. Lord, for me. Mama kí ló gbọ́ ká ayọ̀ ló gbọ́ inú ilé mi èmi á dára. Èmi kò ní ìṣòro ṣe, mo gbọ́ o, ìròyìn ayọ̀, bóyá kí ló gbọ́ sá, ìròyìn ayọ̀, mo gbọ́ inú ilé mi, èmi á dára, èmi kò ní ìṣòro ṣe, mo gbọ́ o, ìròyìn ayọ̀, ẹnu iṣẹ́, bóyá o, ìròyìn ayọ̀, mo gbọ́ létí mi, èmi á dára. Èmi kò ní ìṣòro ṣe o, mo gbọ́ o, ó yá lórúkọ Jésù, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ìṣòro ṣe, mo gbọ́ o, ìròyìn ayọ̀. Àdúgbò gbàdúrà máa ṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí. Ọlọ́run ní abẹ́ òrùn yìí, Olúwa jẹ́ kí n ṣe rere. Under this sun, O God, let me prosper. Olúwa jẹ́ ó jọ fún mi, jẹ́ n rí mú, jẹ́ kí n rí ṣe. Porúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run mi ní abẹ́ òrùn yìí, Olúwa ìwọ orí mi sọ ire, ìwọ orí mi gbárí ayọ̀. Gbogbo ẹgbẹ́ tó ní pé kí oòrùn kó ní ọ lára láyé, pé lábẹ́ rẹ̀ pé ò ní rí nǹkan kan mú bẹ̀, ní orúkọ owakùnbi tó sàsí, gbogbo agbára tó lo àyájọ́ fún ọ, rí kàtẹ́lì àwùṣàdá yàgàdà, màtó bèrèdó tẹ̀kẹ́ bèrèdó tẹ̀kẹ̀tẹ̀, gbogbo agbára tó gbogbo èèyàn kà tó lo àyájọ́ fún ọ, pé lábẹ́ ọ̀run pé ò ní rí nǹkan mú, lórúkọ Jésù, èmi náà lo ti Jésù lọ́wọ́lọ́wọ́, lábẹ́ ọ̀run yìí wàá ṣe rere. Torí pé Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ó ti sọ pé oòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Lábẹ́ ọ̀run yìí, ó yẹ ẹ jẹ́ ń ṣe rere. Ẹ jẹ́ kí rírí ayọ̀ mi gbà. Ẹ jẹ́ kí ire kó kíre kó jiná fún mi jẹ. Ẹ porúkọ Jésù lábẹ́ under the sun of God. Ìkàtó brado sada, I will prosper. Iṣẹ́ mi ó dàgbà sókè. Àwọn ọmọ mi ó yanjú. Ọwọ́ mi ó kàn án. Èmi náà ó ní oore gbéṣe, èmi náà ó ní ìfọ̀kànbalẹ̀. Màmá porúkọ Jésù yẹn bí tó wà sẹ́. Ó yá lábẹ́ òrùn yìí, lórílẹ̀-èdè yìí máa ṣe rere. Lórílẹ̀-èdè yìí máa ṣe rere. Màá rí ìwé ìgbélú ìgbà, kò ní ní mi lára. Lábẹ́ òrùn yìí, ní orúkọ Jésù, àwọn ọmọ mi ó yanjú, wọn ó di ńlá, ní pàrọ̀ sàtà. Lábẹ́ òrùn yìí, àlàáfíà yóò jẹ́ tèmi, ìní ṣàìsàn. Kí kàtọ́lì àìsàn ò ní ṣe mí, ẹ gbàdúrà rúgàgàbò ṣètẹ́lìà. Lábẹ́ ọ̀run yìí, lí kàtáyà máa borí ọ̀tá mi, lí pẹ̀dọ́ tẹ̀kẹ̀tẹ̀kàrà, màsúdọ̀bàrú ṣẹ̀kẹ̀tẹ̀, wàá borí wọn, rí pàtíkẹ̀lìà, ìndíṣì tẹ̀kẹ̀lìàwọ̀, rí pàtúndẹ̀lìàdà, óyá, mẹ̀sọ́ndọ̀ pẹ̀dẹ̀kẹ̀tẹ̀, mẹ́ntọ̀ pẹ̀dàkàtà. Under the sun, I will prosper. I
I will move forward. I will do great. I will excel in the name of Jesus. Lábẹ́ Oya Santoni, Libra Dagada, Monico Santi, Woni, Yike Libre do Tekete, Oya Santoni Lola, it is your Jesus, Monico Santioni, Li Paliada, Li Prede Sekete, Oya Malan Monico Sa, Onto Nise, Monico Sa, Oya, Orúkọ Jésù ni, Li Prede Kete, Orúkọ Jésù ni, Monico Santi, Wonani, Haya Katakata, Li Predo Tote, Lábẹ́ ọ̀run yìí, àní máa ṣe rí ẹni tó gbé ọ ṣépè, Li Katolia, ohun yẹn kó padà, ohun èpè kó padà, ohun èpè kó padà, ohun àyájọ́ kó padà, ní orúkọ Jésù, ohun èpè kó padà lórí mi, ohun èpè kó padà lórí ayé àwọn ọmọ mi, ohun èpè kó padà lórí aya mi, ó yá padà, ó yá dẹ̀yìn, ó yá ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa wa, àndèrè bó kápá mo ní kó santo oníṣẹ́, ṣé gbèjúgbèjú ni wọ́n ní àbí wo ló níbẹ̀? Hallelujah, àbí wọ́n náà lè tọ́ nǹkan la. Hello. Praise the Lord. Kí ló wọ́n náà ní? Wọ́n náà gbé ti Jésù jáde. Mo ní àwọn míì láàárọ̀ kùtùkùtù wọ́n ó gbé àánú ni. Mo ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ rí oríṣiríṣi. Ẹni tí ń jí láàárọ̀, ẹni tí ń dá orí. Wọ́n á sa nǹkan kan. Hallelujah. Ẹlòmíì àwọn nǹkan lẹ̀ lọ ní. Ọ̀pọ̀ ẹ máa wọ́ wọn bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ kó máa wọ́ bọ̀ ní. Bẹ́ẹ̀ ni ìwọ ló mọ̀ kankan. Àwọn tó mọ̀ wá o, wọ́n sì ń sá pàṣípàṣí. Bẹ́ẹ̀ ni mo ní kí ìwọ náà ní. Kí ni ìwọ náà ohun tó náà ló sá láàárọ̀ yìí? Ẹ pe orúkọ Jésù sẹ́. A ní ohun èpè kó di ìgbàgbé lórí ayé mi. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́ yányá. Iṣẹ́ níbi kó di asán o. Láti lọ mú máa ṣe rere. Láti lọ máa dé bí ayọ̀ mi. Ohun tó bá wá, mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu, ó di àdúrà kó gbà fún ọ ni. Ibi àdúrà ló yẹ kó ti rí tẹ̀ ṣe. Tí n bá rí ṣe ń bẹ̀ mí, àmọ́ bí tí màá ti wá rí mọ́ o. Hallelujah. Kò ń ṣọ̀dọ̀ pásítọ̀ kan ní ọ̀dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kankan. Abẹ́ Ọlọ́run ló wà, abẹ́ Ọlọ́run ni. Òsì lọ́dọ̀ ẹgbẹ́ pásítọ̀ kankan, pásítọ̀ gan létí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni abẹ́ ọ̀gá ògo Olódùmarè, èyí tí ń ṣe Jésù, abẹ́ rẹ̀ níbi ìsádi tó lágbára. Bẹ́ẹ̀ ni sẹ́, abẹ́ ò tí rí pé wọ́n sọ pé kẹ́lẹ́ òyìnbó láti ẹ̀dá sí ogun ayé ẹ̀yẹ lómi, má gbójú sí o, ò gbọ́ rí, má dà sí kinní yìí o, má dà sí o. Bẹ́ẹ̀ ni àdá ẹ̀mọye, má dà sí, má gbọ́rùn sí o. Jésù, orúkọ Jésù, orúkọ praise the Lord. Abẹ́ ọ̀gá ògo Olódùmarè ni kò sá sí, ibẹ̀ níbi ààbò wà. Ìgbà pásọ̀ náà ń sùn, wọn náà ń sùn. Òun ni wàá pè tí ó dẹ ọ lóhùn. Ẹni tó bá mọ̀ ni ó dáhùn, etí ṣe Jésù ní kó mọ̀ dáadáa, kó gbámú dáadáa. Òun ni ó dá òun ni ó dáná sí ogun ayé ẹ lónìí. Àní mo ní kó gbàdúrà ẹnìkan mọ̀ bá wí. Àdàbí ọ̀rọ̀ bí kan sọ̀rọ̀ pé lábẹ́ òrùn ìṣẹ́ wàá ṣe rere. Gbogbo agbára tó ní pé ìnira ni agbára náà kò ṣègbé. Gbogbo agbára tó ní pé ìnira ni agbára náà kò ṣègbé. Gbogbo agbára tó ní ìpọ́njú ni agbára náà kò ṣègbé. Gbogbo agbára tó ní ìdààmú ni, gbogbo ẹni tó lóhùn fún ọ, gbogbo ẹni tó lo tiẹ̀ sórí ayé ẹ, ìwọ náà lo tó mọ̀ láàárọ̀ yìí pé Jésù ìwọ ni mo mọ̀. Jésù ìwọ ni mo mọ̀. Gbogbo èèyàn níbi lórí ayé mi lórúkọ Jésù kó yí dànù. Liprado shadali aboka biuru saida. Lipredo tekeriado sakumbrada kata. Gbogbo èèyàn lórí ayé mi lónìí lórúkọ Jésù kó yí dànù. Ọ̀rọ̀ nìyẹn náà máa ń sọ.
kò yí dandan kan fọwọ́ kàn ẹ́ pé ó fọwọ́ kàn mí ni wọ́n ní láti fọwọ́ kàn ọ́ wọ́n máa ràn síyàn ni back to sender ni gbogbo ohun èèyàn lórí ayé mi kó bàjẹ́ ìgàdà àbẹ́ ó ṣàdá gbogbo tó bá ti pèsè rẹ̀ lórúkọ Jésù Olúwa dà lé wọn lórí lábẹ́ òrùn yìí ó yẹ kí n rí tèmi mọ́ lábẹ́ òrùn yìí kó lọ Nàìjíríà òrùn wà ń bẹ̀ ló wà ní Amẹ́ríkà òrùn ó yọ láàárọ̀ yìí kó rí ìlà ó wà kúbi tó sà sí mo sáwọ abẹ́ ìṣọ́ Olódùmarè lọ lábẹ́ òrùn yìí máa ṣe rere ó yá máa gbé ohun ńlá ṣe ó gbúdọ̀ ó ní wáyé wá wòran ó ní wá bá ọ kanábà yíká tó bèrè sẹ̀tẹ̀ ó ní wáyé wá wòran lórúkọ Jésù mo ní ó ní báyé wá ó ní gbé ayé wá bá ọ kanábà ọjọ́ orí rẹ mú kó délé sẹ́tẹ̀yà mọ́tò prando síkẹ̀tẹ̀ yóò mú rí bọ́ọ̀lì ọjọ́ orí rẹ yóò mú ayọ̀ bọ́ọ̀lì ó ní gbé ayé wá bá ọ kanábà ó ní gbé ayé wá bá ọ wòran oore tí o wá gbé ayé ṣe ó ṣe ohun tó fẹ́ dà wàá dà adíláwọ̀ ò ní di ọ lọ́wọ́ agbẹ́ndá ò ní gbé ọ dá abatẹnijẹ́ ò ní ba tiẹ̀ jẹ́ ohunkóhun ò ní ṣe lórí rẹ ìkàtẹ́ni àbàsídà àbákàbà ìmàkímà lípẹ̀rúsẹ̀tẹ̀ ètekéte ọwọ́kọ́wọ́ ríkàndó brado tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ ohunkóhun lórúkọ Jésù lónìí ó dà sàn gbogbo ntí ọ̀tá ti ṣe sí ọ lára limbredo kò pẹ̀lú sàtà mẹ́tọ́nbẹ̀rẹ̀dẹ̀kẹ̀tẹ̀ gbogbo àlejò kálejò tó ti wọlé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ni bíúkàtáyàdà mẹ́sídẹ̀bẹ̀kẹ̀tẹ̀lẹ̀ gbogbo ohun kọ́wọ̀n gbogbo ohun ajírégbé gbogbo awíredànù abarijẹ́ ọwọ́kọ́wọ́ ai masaida lẹ́tẹ̀lẹ̀ abá sando bẹ̀rẹ̀dẹ̀kẹ̀tẹ̀ mẹ́sọ́ndínlẹ́bẹ̀kọ̀pẹ̀ gbogbo tí ò fẹ́ kí ọkàn balẹ̀ gbogbo tí ò fẹ́ kọ́rọ́nà lọ gbogbo tó ń da ọ̀nà èèyàn rú yìí kàtọ́ọ̀lì àdàsáìdà gbogbo tó ń da ọ̀nà rú ó yá lórúkọ Jésù ó yẹ wọlé ayi ní orúkọ Jésù ni ó ní gbogbo eku kó wọlé gbogbo eku ọ̀tá gbogbo eku ẹni bí ní orúkọ Jésù gbogbo eku ọ̀tá gbogbo eku ẹni bí rí bàgàbàgàbà gbogbo aṣọ ìyà ní tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ rí pàtàkàtà egúkẹ́gú ètí ńlẹ́ lórúkọ Jésù ó yá kó padà egun tí ayé ni kó máa lé ọ lè pẹ́ẹ́dù pàwùsàdà ó yá kó padà ọ̀tá rẹ ò ní mọ̀nà rẹ mọ́ ó lórúkọ Jésù Olúwa kó rú wọn lójú lónìí ọ̀tá rẹ ò ní mọ̀ gbèsè rẹ mọ́ ọ̀tá yẹn bá mú ibi tó fẹ́ gbà lọ́la rẹ wọ́n ti fẹ́ fún iṣẹ́ yẹn o àti gbọ́ pé wọ́n fẹ́ fún iṣẹ́ yẹn o ẹjọ́ ẹ má jò oríṣẹ́ yẹn o àti gbọ́ pé àwọn ọmọ ẹ̀ ti fẹ́ ṣeré báyìí o àwọn ọmọ ẹ̀ tún fẹ́ ṣeré ẹjọ́ ọ̀tá ò ní mọ̀nà rẹ mọ́ ní orúkọ Jésù Olúwa rú wọn lójú Olúwa rú wọn lójú ọba tó rú ọ̀tá ọba ẹ lójú ní kàtàkà wọ́n bá ti gbìmọ̀ rẹ̀ pé ibi táwọn á ti mú lọ́la rèé ọba bá gbàbọ̀ míì lọ wọ́n ní ta ló ń tú àṣírí ta ló wà ló ń sọ fún ọba ta ló Ọlọ́run ní tú lórúkọ Jésù ọ̀tá ò ní mọ̀nà rẹ mọ́ ní pẹ̀rú sàtẹ́lẹ̀bọ̀ ohun tó gbé ẹnu ayé wá ṣe wàá rí ṣe you will prosper. The Lord will perfect every good thing concerning you. Ire rẹ yóò jìnnà fún ọ jẹ. Ayọ̀ rẹ yóò jìnnà fún ọ jẹ. Lórúkọ Jésù kò ní dàrú, kò ní bàjẹ́. Gbogbo ẹ̀ tí ń bẹ́nu àdúrà yẹn gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lórúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Ẹni tí ayé dè tó wọnú àdúrà yìí wá. Àṣẹ Ọlọ́run ni. Màwúrà káàdì àwọn sàtà. Ẹni tí ayé dè tó ń gbé nǹkan lọ́wọ́ tó ní kó máa gbé kiri. Matotoliketeria koko tó di àkàtà màlú prekete koko ìyọnu tí ayé gbé ní ọwọ́ ó yá kó bọ́ọ̀lù rẹ̀ lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù kòtò kóta tálíà kòkò àrójúráyè èyí tí ayé gbé ní ọlọ́wọ́ ó yá kó fọ́ láàárọ̀ yìí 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 every spell, every negative voice, every contrary power in your life destroy. Gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́ lára rẹ kó dasán, lára rẹ kó dasán, lára rẹ kó dasán, ayé rẹ kó mọ̀nà. Lórúkọ Jésù, ayé rẹ kó mọ̀nà. Ó yá, ayé ọmọ rẹ kó mọ̀nà. Ó yá kó mọ̀nà ire, kó mọ̀nà ayọ̀ rẹ, kó mọ̀nà àṣeyọrí rẹ, olóore rẹ kó mọ̀nà rẹ. Ní orúkọ Jésù, ò ní ṣìnà. Bẹ́ẹ̀ ni ó sì rí.
ohun tó bá Olúwa sọ láàárọ̀ yìí pé kó ṣe inú ayé ẹ kí ni ó yá sọ fún Ọlọ́run kíákíá ohun tó fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe ẹ sáré sọ fún Ọlọ́run. Ọlọ́run iṣẹ́ yẹn mo wá láàárọ̀ o Ọlọ́run iṣẹ́ yẹn ni mo wá láàárọ̀ yìí o ìwé ìgbélu yẹn judgement yẹn kó lọ ní favour mi mo wá láàárọ̀ yìí o judgement yẹn decision yẹn kó lọ ní favour mi ni mo wá láàárọ̀ yìí so tó wá láàárọ̀ yìí pápápá fún Olódùmarè. Ọlọ́run ilé yẹn jẹ́ kí n rí kọ́ o so ó lágbára bàbá yìí ọlọ́rọ̀ ni alágbára ni o má fọ̀rọ̀ ẹ ṣe wájú rẹ̀ sẹ́ kí ló bá wá láàárọ̀ yìí àṣeyọrí ayé mi mo bá wá láàárọ̀ yìí o Ọlọ́run kọ́ máa mi ṣe rere ni o kó yàn kan yanjú ni mo bá wá láàárọ̀ yìí o ẹ porúkọ Jésù ẹ wo gbẹrù ayé mi ni kó bá ń sọ̀kalẹ̀ láàárọ̀ yìí o ò bá wí tiẹ̀ fọ́ Ọlọ́run ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run kí lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ wọ́n mà ti dé ó yẹ ẹ bá ń dá wọn lóhùn kí ilẹ̀ ní tó ṣú ẹ jẹ́ ká ní ẹ̀rí tó lágbára áńgẹ́lì Ọlọ́run alààyè èyí tí Ọlọ́run pé kó máa ṣiṣẹ́ ń bì yìí ó yẹ àwọn èèyàn mà ti dé ẹ bá mi dá wọn lóhùn ẹ lọ gbére ayọ̀ yín fún wọn ẹ yanjú ọ̀tá wọn ẹ pọ̀tá wọn lẹ́nu mọ́ ẹ fà wọ́n jáde ẹ bẹ̀ sí tú wọn sílẹ̀ ẹ bẹ̀ sí já ìdè ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run àṣẹ Ọlọ́run ni ó yẹ ẹ bẹ̀ sí ṣe ohun tọ́lọ́run yín kẹ́ mọ́ ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ bẹ̀ sí tú wọn lẹ̀ ẹ tú gbogbo èdè lẹ̀ ní orúkọ Jésù ọba àwọn ọba lóní kẹ́ ṣe bẹ́ẹ̀ lí predo takali abo mẹsẹ́ndé leboko pẹ̀ẹ́ lórúkọ Jésù gbogbo yẹn tí ń gbọ́ mi lọ́wọ́ ó yá kó rí bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀ ni ó sì rí ire rẹ̀ yóò dalẹ̀ fún ọ ire rẹ̀ ò ní bàjẹ́ the Lord will surprise you kí lè ní tó ṣú kó Olúwa kó yẹ̀ ọ́ lẹ́nu ńlá ṣàmì dáadáa wọ́n ní kí ilẹ̀ ní tó tó ṣú kí ilẹ̀ òní kó tó ṣú kó Olúwa kó yà ọ́ lẹ́nu ńlá ṣàmì dáadáa màá tún sọ lẹ́ẹ̀kan sí gbé àmì yẹn kó gbé tọ́ rẹ̀ mẹ̀nẹ́lì àbò sàtẹ́lì àdá wọ́n ní kí ilẹ̀ ní kó tó ṣú Ọlọ́run Ísírẹ́lì tó ti mọ̀ pé àwọn èèyàn yìí ń bọ̀ mo ní kí ilẹ̀ òní kó tó ṣú mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó yà ọ́ lẹ́nu orí ńlá ire ẹ kó jiná fún ọ jẹ bẹ́ẹ̀ ni ó sì rí wàá sì padà pẹ̀lú ẹ̀rí bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù ṣàmì ẹ kó gbé tó ẹ̀mẹ̀sẹ̀ àjẹmọ́nà ti ẹnu hallelujah àjẹmọ́nà ti ẹnu ìrédébọ oṣù oríire láyé hallelujah ibi ìsádi tó sá sí yóò gbà ọ́ èyí tí ń ṣe Jésù ibi ààbò tó wọ̀ yóò dáàbò bò ọ́ tọmọtọmọ bẹ́ẹ̀ ni ibi ìsádi tó sá sí yóò gbà ọ́ ibi ààbò ńlá tó sá sí yóò dáàbò bò ọ́ tọmọtọmọ ọ̀tá ojú tọ̀tá rẹ̀ ó borí wọn ó ṣẹ́gun wọn odi kò ṣeé mú odi kò ṣeé pa o bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah. Let's just put in mind that our prayer continue in the morning by 6 a.m. 6 a.m. It is 11 your own time, 6 my time, Eastern time. Lédè Ìgbò, hallelujah. Lédè Ìgbò, and also by next week, please, starting on Monday, Opela Fidu, write your request down. I've been saying it. Ẹ̀kọ́ nǹkan tẹ́ fẹ́lẹ̀. So tó bá ti di next week Monday, bèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run mọ́ o. Ó dáa máa sọ ni pé Olúwa mo dúpẹ́, Olúwa o ṣeun. Ọpẹ́ mo dúpẹ́ lórí ilé mi, mo dúpẹ́ lórí iṣẹ́ yìí. Mo dúpẹ́ Ọlọ́run mà tóbi. Ó wà ní mọ́tò ń dúpẹ́ ni. Ohun tó bá ṣáà tó rí lágbègbè bá ń sọ dọpẹ́. Bá ń sọ di nǹkan ọpẹ́ níwájú Olódùmarè. Ìwé ìgbélu tí mo ti ń retí. Olúwa mo mà dúpẹ́. Ó mà ti fún mi. Ó mà ti fún mi. Ọ̀nà mi mà ti là. Mo mà ṣe bàbá. Àwọn ọmọ mi bí wọ́n ṣe rere. Ó mà wà dúpẹ́. Ọpẹ́ wo fi gbà á. Starting on Monday to on the 24th. So on that Wednesday, if you are in the area of this area in the Maryland,
You can come, and on Friday, if you are in the area, it's Thanksgiving time on that Friday night by 7 p.m. So we just sing, and on Sunday, you want to initiate. Pastor today, hallelujah. Whatever you can come and dance and sing, hallelujah. Hallelujah. Praise the Lord. You can come and give God the praise and thank Him. Praise the Lord. And if you don't have a place, you can come and just sing and dance at 34. Look at the address there. And that day we are just thanking Him. But as we are thanking, we are waving our request before Him. I'm saying we are waving our request before Him. We are waving our request before Him. We are waving our request before Him. And we see the glory of God in our life. Hallelujah. Don't worry. The Lord will settle you, and He's going to settle you quickly. Should say that amen very well. The Lord God of heaven will settle you, and the Lord Jehovah God will settle you quickly. Yóò dẹ̀ lò kí lè ní tó ṣú ọ̀rọ̀ àṣẹ jáde ìdí sì di wà lẹ́nu ọpẹ́ bẹ́ẹ̀ ni ó sì rí. Oṣù November yìí ló jáde fún ọ. Ìwọ́n jẹ́ pé ọjọ́ ìbí lọ́jọ́ rẹ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, ìgbọ̀ tó ń dé bọ́ látòní lọ. Lórúkọ Jésù, ìgbọ̀ tó ń dé bọ́ látòní lọ. Ọwọ́ adé ayé ẹni mú lórúkọ Jésù, ó parẹ́ nú ayé ẹ. Ìwọ tó jẹ́ pé ọjọ́ ìní lọ́jọ́ ẹ̀yẹ, ọwọ́ tó dè ọ́ mú, ọwọ́ adé ayé ẹni mú lórúkọ Jésù, ó yá wó parẹ́ nú ayé ẹ lónìí. Andale àwọ̀ ṣàtàlíà lè pèdó tẹ̀kẹ́ yàdá, ọwọ́ tó dé ayé ẹni mú ní orúkọ Jésù, ìwọ tó sọ pé ọjọ́ ìbí lọ́jọ́ rẹ lè pààrọ̀ sàndáàlìà, ọwọ́ adé ayé ẹni mú parẹ́ lónìí. Ọwọ́ náà ṣàgbára, ọwọ́ yẹn kó jù ọ́ lẹ̀, ọwọ́ yẹn kó jù ẹ́ lẹ̀, kó o lè ṣe ohun táyé tó wá ṣe láyé. Ọwọ́ tó dé ayé ẹni mú kó fi ọ́ lẹ̀ láti ṣe lọ lórúkọ Jésù. Ìgbọ̀ tó débọ̀ ogun àkàsọ̀tún àkàsọ̀ sí bírí ayé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọ̀nà àbáyọ yín là, ó dáa fún yín láti ṣiṣẹ́ lọ, bẹ́ẹ̀ ni ó sì rí ó láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayàlíà wà ilẹ̀ àṣàyè mà ìndà àfàràdó tẹ̀kẹ́ mẹ ura bó ṣòtó bùrẹ̀dẹ́ kẹtẹ́ mà àlìyà ó sàlẹ̀ fẹ̀lẹ́ ó sàtẹ̀ ẹnìyẹn tó sọ pé ọjọ́ ìbí lọ́jọ́ ẹ̀. Mo rí pé tébù àwọn ọmọ jókòó sórí tébù lórí dání tébù bẹ́ẹ̀ ni mo rí pé àwọn ọmọ wọ́n wà lórí dání tébù. Àjọ ààrẹ rèé oúnjẹ mi yóò jìnnà fún mi o. Àwọn ọmọ rẹ̀ lórí tébù, àwọn ọmọ lórí dání tébù, àwọn ọmọ lórí dání oúnjẹ àdúrà ni ó. Ikú ò lè jẹ ohun ọmọ aláyé. Ìwọ ẹni tó sọ pé ọjọ́ bí ẹni, àwọn ọmọ rẹ̀ mo rí wọn lórí tébù yìí, lórí dání, àwọn ọmọ lọ́dọọdún. Oúnjẹ ọmọ kò jìnnà fún ọ jẹ, ò ní sọnù ńbẹ. Ní dání tébù tẹ gbogbo àwọn ọmọ yẹn jókòó sí, ìwọ ayé rẹ ò ní ṣòfò ńbẹ. Ṣàmẹ dáadáa, ayé rẹ ò ní ṣòfò lórí tébù yìí o. Wàá rí jẹ ńbẹ o, yóò sì jìnnà fún ọ. Jésù Olúwa wa, àmín àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ má jẹ́ ká gbà alákòókò. And also, if you want to be a blessing to the work of God, which I encourage everybody to do that, as you are coming on the line, support the work of God. And also, I've been saying it, I want to come, those in America, I want to come to the state. I'm not starting a church, forget about that too. I'm not fair that church in the state. Hallelujah. Praise the Lord. Hallelujah. So let us have, I know somebody called me from Canada. Yes. And they can't be to Canada. So you tell one Canada. There's one person that called me from Canada yesterday. So in Waterbury, Canada, there's one person. I've seen one person who's like, okay. And also, if you are in Canada, let me know. So they just, if you're in another state, anywhere in the world, hallelujah. So let's know. Let's come. Online. It's okay. I encourage that. It helps us. But also, let's go in the world. I'd like to be in where you are and also declare God's blessing over your life. So just put that thing together. Don't worry. If that's your thought, hallelujah. Praise the Lord. No, we're just coming to come and be a blessing to you.
Hallelujah. So we can put it together, especially those in America. If you're in America, let us know how we can do it. Just let know. Bye. We can put it together and come and be a blessing. Ibi tí méjì tàbí mẹ́ta bá ti wà, Ọlọ́run akọ́ fi ìyanu yẹn bẹ̀rẹ̀ mbẹ̀. Òṣìṣẹ́ pé kérò pọ̀, àmì ìlérò tí máa sọ fún mi. So àti pé báyà ti ju méjì lọ. Hallelujah. Praise the Lord. Ìyanu á sì ṣẹlẹ̀. Ògo Ọlọ́run á sì farahàn lórí ayé wa. So just call me for that if you have things that God is talking to you about it, like that person in Canada telling me that we should come. So if you those in Canada, I think around Toronto area or something like that, you can also call at any so the other one you can do it. Another country too. Just let me know quickly. Hallelujah. And also Nigerian people, just let's say those in Nigeria, we are coming by God's grace. Lórúkọ Jésù, Ọlọ́run yóò fàyè gbọ́, Ọlọ́run yóò dá yín lọ́lá, ẹ ó ṣeré. Ọlọ́run, ohun tó ṣe nínú ayé àwọn èèyàn yìí, ohun ẹ̀mí tá a ti sọ, mo fẹ́ kó di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ohun tó ń bá wá láàárọ̀ yìí, jẹ́ kán ní ẹ̀rí rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ọlọ́run kó yọ mí ẹ símọ́. Kó mi ẹ kó gba agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Àmín. God bless you. See you in the morning by God's grace. See you in the morning. Hallelujah. See you in the morning by 6 a.m. God bless you. Bye-bye. Thank you for coming. Bye. Hallelujah. Praise the Lord. Hallelujah.